Ẹ káàbọ̀ o ẹ̀yin ọmọ. Lénìí, a máa kọ́ wa ní àwọn ọ̀rọ̀ tá a lè lò fún ayẹyẹ àyájọ́ ọjọ́ àwọn bàbá tó ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ ká lọ kọ́ àwọn ọ̀rọ̀ àti àwọn gbólóhùn tá a lè mú kí ọjọ́ náà fi dùn mọ́ àwọn bàbá wa nínú. Ṣé ẹ ti ṣetán ẹ̀yin ọmọ? Ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí bàbá. Bàbá. Ẹ̀yin ọmọ, ṣẹ́yin náà lè sọ pé bàbá. Bàbá. Ìfẹ́. Ìfẹ́, which means love. Ìfẹ́. Ẹ jẹ́ ká wá so ọ̀rọ̀ méjèèjì pọ̀, bàbá àti ìfẹ́. Báwo la ṣe lè lò ó nínú gbólóhùn? Mo nífẹ̀ẹ́ bàbá mi. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ pé mo nífẹ̀ẹ́ bàbá mi. Mo nífẹ̀ẹ́ bàbá mi, which means I love my father. Ẹ jẹ́ ká tún wo ọ̀rọ̀ mìíràn o. Ẹ̀bùn. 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 A lè ra ẹ̀bùn fún bàbá wa. Mo fẹ́ ra ẹ̀bùn fún bàbá mi. Mo fẹ́ ra ẹ̀bùn fún bàbá mi. Tẹ́lẹ̀, a sọ pé mo nífẹ̀ẹ́ bàbá mi. Ní báyìí, a tún wá sọ pé mo nífẹ̀ẹ́ bàbá mi púpọ̀. Mo nífẹ̀ẹ́ bàbá mi púpọ̀, which means I love my father very much. Mo nífẹ̀ẹ́ bàbá mi púpọ̀. Ẹ káre ẹ̀yin ọmọ, mo lérò pé bá a ṣe ń sọ lẹ̀ ń sọ tẹ̀lé wa. Ẹ káre, ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ ká tún lọ wo ọ̀rọ̀ mìíràn o. Jígí. Jígí. Jígí la fi máa ń wòran, la fi máa ń rí ara wa. Mirror. Jígí. Yorùbá máa ń sọ pé ìyá ni wúrà, bàbá ni jígí. Jígí jẹ́ ohun iyebíye ní ayé àtijọ́. Ìdí nìyí tí wọ́n fi máa ń sọ pé bàbá ni jígí, torí pé ohun iyebíye ni bàbá jẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọmọ, kí ni àwọn nǹkan tẹ́yin máa ń ṣe pẹ̀lú bàbá yín? Ẹ jẹ́ ká lọ wo àwọn nǹkan kọ̀ọ̀kan tí àwọn ọmọdé wọ̀nyí ń ṣe pẹ̀lú bàbá wọn. Àwọn ọmọ wọ̀nyí wọ́n ń jó pẹ̀lú bàbá wọn. Àwọn ọmọdé wọ̀nyí ń jó pẹ̀lú bàbá wọn. Bàbá Ṣemílóore ń ka ìwé fún un. Bàbá rẹ̀ ń ka ìwé fún un. Adé ń gbá bọ́ọ̀lù pẹ̀lú bàbá rẹ̀. Adé ń gbá bọ́ọ̀lù pẹ̀lú bàbá rẹ̀. Dáratími àti bàbá rẹ̀ ń ṣeré. Dárasími àti bàbá rẹ̀ ń ṣeré. Ẹ̀yin ọmọ, kí ni àwọn nǹkan tẹ́yin náà máa ń ṣe pẹ̀lú bàbá yín? Ṣé ẹ lè sọ fún wa nísàlẹ̀ nǹkan tẹ́ ẹ máa ń ṣe pẹ̀lú bàbá yín? Ẹ jẹ́ ká wá lọ wò ó báwo la ṣe máa sọ pé Happy Father's Day ní Yorùbá. A máa sọ pé a kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. A kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Ẹ káre ẹ̀yin ọmọ. Ẹ kú gbìyànjú. Báwo la ṣe lè sọ fún bàbá wa pé thank you ní Yorùbá? Ká kí wọn pé wọ́n kú iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, báwo la ṣe lè sọ pé thank you to our dads in Yorùbá? A máa sọ pé ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ sọ tẹ̀lé mi o. Ẹ ṣé bàbá mi.
Ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rọ̀ tí a lè fi ṣe àpèjúwe bàbá. Ní agbára strong. Mo lè sọ pé bàbá mi ní agbára. My father is strong. Ní agbára strong. Bàbá mi ní agbára. Akọni hero. Akọni hero. My father is my hero. Akọni ni bàbá mi. Akọni ni bàbá mi. Bàbá wa tún lè jẹ́ olùkọ́ sí wa. Bẹ́ẹ̀ ni, mo tún lè sọ pé olùkọ́ mi ni bàbá mi. À rí i pé bàbá ọmọdé yìí ó ń kọ́ bí ó ṣe ń wa kẹ̀kẹ́. Olùkọ́, bàbá lè jẹ́ olùkọ́. Ẹ̀yin ọmọ, ṣé ẹ lè sọ fún wa àwọn ọ̀rọ̀ wo lẹ tún lè lò láti fi ṣe àpèjúwe bàbá yín ní èdè Yorùbá? Ẹ sọ fún wa nísàlẹ̀. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká tún kọ́ lẹ́ẹ̀kan sí i báwo la ṣe máa sọ pé Happy Father's Day ní èdè Yorùbá. A máa sọ pé a kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. A kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Ẹ káre ẹ̀yin ọmọ. Gbogbo yín ni kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ kú iṣẹ́ tẹ́ ẹ ṣe lénìí. Gbogbo yín ni kẹ́ ẹ rí dájú pé ẹ dì mọ́ bàbá yín kẹ́ ẹ sì sọ fún wọn pé ẹ fẹ́ràn wọn. Ẹ ṣé gan ni o ẹ̀yin ọmọ. Ó tún dìgbà mìíràn. Ó dàbọ̀. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lénìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ chánẹ́ẹ̀lì wa láti máa kọ́ èdè Yorùbá síwájú sí i. Ẹ dẹ̀ tún bá wa sọ fún àwọn ọ̀rẹ́ yín àti àwọn ará yín nípa chánẹ́ẹ̀lì wa káwọn náà wá kọ́ èdè Yorùbá. Ẹ ṣé gan ni o. Gbogbo bàbá wa, a kí yín o pé a kú àyájọ́ ọjọ́ àwọn bàbá. Ó dàbọ̀ o.